أستو لله أبيدو بليلي تمشان مشيدا أبيدو بليلي تمشان مشيدا ذكر الذي كتب بعد أنو مختمة أزاد في النبي محمد رسول الله أزاد في رسوله من المولى وآدم لم يكن ويبقى الرسول دائما ومعزما محمد مفتاح خطوات سيدي وخاتم تلك الرسل قتما مقدما وابي يدعو النبي محمد رسول الله صلى الله عليه وسلم وابي يدعو يصدق قدمه بوجهه بان الليل جعل مسكان مسلما فان تسالني عن ابيبي وسيدي فطه ابي بالله مرتوما وما فان تسالني محمد رسول الله صلى الله عليه وسلم فإن تسألني أنا حبيبي وسيدي فطاع بالله فرقه من وما فوقت وساتي صرفت لذكره صرفت ومديا قد سرت جائلما فإنك مصباح سلام ونوره وإنك أكا ورسل خاتم أمدا عليه صلاة الله ثم سلامه محل آل وصحبه كرام ثوينما أني آل إبراهيم النبي محمد صلى الله عليه وسلم لا إله إلا إله بدل ناثرنا جمال إله ربي في جاء محمد صلى الله عليه وسلم بشرا وآمن وسلم رسول الله صلى الله عليه وسلم يا رسول الله صلى الله عليه وسلم طبيبي قريب النبي محمد صلى الله عليه وسلم طبيبي قريب الاستقامي يتسمه يقابلني يوم مقفى مشاور أراني صلى الله عليه وسلم ودوبي فيافي في لما
وهو برسول الله طعن نبيه علمته يمينا إنني لا يؤيبني ولا أخذ بآل مفيديا صلى الله عليه وسلم النبي محمد رسول الله I'm going to pray.
أبانا ما أشي بابا بني أي ولد كويه أقول هذا أنا ما أجا قام يسوي هالجوا ما باي منا يبي ده أسيب عليه يجي كذا جو بفيه بابا منا أنا كي جو كوه هالجوا ما باي تابع كم يجوا الله أكبر تابع ما يبي أدي منا تومو الله أكبر أمي نيلي ما بلال يه أجاني Allah. Total son, so she is said that in Islam.
ẹnu kẹrin pé ìyá tó bí wa ọmọ àfáàdì ẹ̀rọ ọmọ tó tẹlẹ. Bàbá jẹ́ onímọ̀ àwọn ṣe dáwà. Dáwà tí wọ́n wá ṣe yìí, wọ́n kọ́ mímọ̀ rẹ̀ ní kẹ́lẹ́ kí wọ́n kà bẹ̀rẹ̀ dáwà lásán. Wàkánná tàhálímà jíta bí ìkìlá ṣe kí. Wọ́n wá lọ wá mímọ̀ lọ́dọ̀ àfà wọn. Àfà tí wọ́n lọ wá mímọ̀ rẹ̀. Mí tàhálímì ìsìlámíyà fi àdì mọ́ àlìmí. Wọ́n lọ wá mímọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Fíkíù bàbá pé àbọ̀wọ́lá lẹ́sẹ̀. Kéyìí ó kọ́ ẹ̀yà ní kéwú wọ́n pé ẹ lọ bú pródọ́tì wọn ẹ jọ pródọ́tì wọn lónìí. Ẹ mọ̀ wípé ọlọ́lẹ̀ tí wọ́n máa pariwo yẹn wọ́n ju báwa ṣe pariwo wọn lọ. Fàdílẹ́dù ṣẹ́gun oṣù mẹ́nu akẹ́bí ọlọ́lẹ́sẹ̀. Ùwà awẹ́l Ìbàdàn bàbá ọlọ́dẹ wọ́n jẹ́ ìkan nínú àwọn àfáàgbà tá a nílùú Ìbàdàn. Àfáàgbà tí wọ́n lámìlà kápò. Àfáà tó bá pọ̀ wọn ní kéwú òun wọ́n pè ní Fàdílẹ́dù Ṣẹ́gun Malam Sani. Orúkọ àfáà wọn ni wọ́n pè ní Malam Sani. Tẹ bá ti tó kọ yẹn mẹ́ kó kọ Awúsá ní tòótọ́. Mí kà fáńtùkà. Fàdúkà ní sáré àdé. Àfà tó kọ́ wọn kéwù. Nígbà wọn máa parí kéwù tán. Wọ́n tọ́jú àfà náà dé 1896 ni wọ́n tọ́jú àfà. Ní sáré à. Wọ́n wá kọ́ mímọ̀. Nígbà tí wọ́n wá parí mímọ̀ púpọ̀ wọ́n ti wá ń ṣe dáúlà níbẹ̀ lọ. Wọ́n ti ń pè yẹn fẹ́ẹ́ fi wọ́n ti ń ṣe wá sí kiri. Ilé Awúsá. Fíẹ́ fíádì ìmáàmù Ìbàdàn àṣẹ́kù Haruna Mátàmí. Ẹ jẹ́ aláhàgbà. Aláhàgbà. Ó wá di ìgbà bàbá wa ìmáàmù Ìbàdàn. Orúkọ wa bàbá wa ìmáàmù Gàdágà náà. Orúkọ wọn jẹ́ bàbá wa ṣe wa Mátàmí. Bàbá wa ṣe ha Haruna Mátàmí. Ní ọdún náà àwọn ará máa pè ní bàbá ní òkè gẹ́gẹ́. Àwọn alábàdé ti mọ bẹ̀rù. Ọdún yẹn wá jẹ́ ọdún 1930. Ọdún náà ni bàbá wa Usman Akabi Olanale wa padà kúrò ní Awúsá. 1930. Yahudu Ṣẹ́gun Usman Akabi Olanale ìlà. Ìbàdàn àwọn ti lu Ìbàdàn láti wá ṣe kí ni náà. Ìtẹ̀síta máa dùn mọ̀rìkàsí tẹ̀dìrìbì lẹ̀ Árọ̀bíyà wà ní Ìsìlámíyà láti wá dá ilé kéwù ẹ̀sìn. Lárúbáwá kéyì ó mọ kéwù kéyì ó lè ṣe lọ́hùn kéyì ó lè ṣe dáwà sí mẹ́rin lábùú. Ìdí bàbá náà wá ṣe fún wa nú. Olùkọ́ lè pé wọ́n jẹ́ máa dùn ṣẹ́kù oṣù mẹ́nu ọ̀la lẹ́sẹ̀ nínú mẹ́ríkáàtì ìlà Àrọ̀bí wàlẹ̀ ìsìlámíyà fi àrẹ́mà Ìbàdàn. Ilé ètò wọn yìí ó wá wà ní agbègbè kan kí máa ṣọ́ọ̀tì ẹ̀. Wọ́n pe ibẹ̀ ní Arema nílùú Ìbàdàn ibẹ̀ ní Lẹ́kọ̀ọ́ bàbá náà wà. Bàbá Ṣéwà Usman Akabi Olanale àgbà ni o. Wọ́n máa ṣe dáwọ́ bẹ́ẹ̀. Aláfáàn lè ọ̀la máa ń wù Mùsùlùmí náà. Wọ́n wá yẹ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáàgbà tẹ́yìn máa dá a kọ. Kẹ́ẹ̀mọ̀. Ẹ wà máa jókòó olódùn. Tí bàbá wa ṣùgbọ́n àwọn àkùnjẹ lánàá fẹ́ yé mi o. Ẹ ń gbọ́ mi. Ṣé pé àléfà wọn ló sì kú yìí o. Gédé àbálòpọ̀ àléfà ló kú yìí o.
Aleva no pako dayo. Aleva ke jini o. Aba pa ti lo o. Leyin ti baba ko laye ni o. O ma yi opolopo ma fa. Te ma da ko ye. E wa ma do kan loni ko. E ma yi pe gbogbo olulọlọrun si ola fun. Olorun si ola fun gbadun. Alhamdulillah. Ni Ibadan ni ni pe Ibadan ma ko di are. Ibadan pariwo. Ko si lu kan ni Nigeria le Yoruba. Ti Olorun si ola fun ni awon afa. Ko si lu kan. Te ma wo be. E ma ba won afa ek. Inu ala Ibadan wa re. Ashegun wa mi bainahum aje wa ma kawo inu awon to ke rodo baba ashegun murtada abdu salamihi won pe baba na ni se wa murtada abdu salam baba to de madu la arabi inu ibadan die rafael madu to kan yo ma pariwo madu la arabi ni inu ibadan wa salam professor our doctor en ti baba la na tel to koneke o lo to da si le o en do agbaye kodita ashemu abunu majidi eleta inu o maje ko baba la na ti aja won pe baba kan ni sheikh majidi eleta baba yi awon na dale ke ule ninu ibadan nu wa ti ke lodo baba wala na se ile e do nu wa pe de muassasa muassasa madrasa shamsu shud oru ko le ke wonu wa mene wu inu mo to dinu wa fada ashegu salawuddin olodo baba wa to pe ni baba olodo baba wa so lati mi olodo baba to bi won o no si baba wala nate e ma wo o ta wa ti mo wi won ni le ko to po o ti o se ka wa mi ni hu ni no mo tu wa re ashegu nurul akim fi ilori e da la akbar allah akbar inu amale ko baba wala nate o no baba ashegu nurul akim àwọn wa lọ tẹ tó tí wọn sì lù lórí. Oh, ẹ jọ́ mi ní. báwọn àfa àlọrin ṣe máa wálẹ̀ yorùbá tó wà àmì tó wà síbàdàn. bẹ́ẹ̀ làwọn náà láwọn àfa nínú ìbàdàn. tó lọ sí lórí. tó lọ sí lórí lọ sí dáwà mi. masha allah allah akbar. ṣé wọn kálọ. ah ya ṣeun abẹmí. wà mí ni wọn. Ashegu Abdul Gani Oloda won pe baba kan ni sewa Abdul Gani Oloda eh afa da lawo na inu omo ni baba na nte ni wa mi ni o o tu wa kan ni kan te tun ma dada Ashegu Muhammadu awaluhu ohun ko baba lo mo ko inu omo ni ke baba la na to ni Allahu Akbar. Oh oh, eh, come in. Abaye. Baba wa shiwa Muhammad eh. Baba wa shiwa Muqaddam Muhammad al-Awwal. Baba lo mu ko. Te ba de wa mu mu ko dada. Awa mu mu ko dada. Awa mu mu ko. Eh, lo so sodi. Baba lo sodi to ni. Baba lo mu ko. Baba lo sodi. E wa lo wo yi pa ti won ko nu Islam. Allahu Akbar. Takbir. Eh, to wa ko baba ni. Eh, to wa ko. Ayo to ko ni keu. O ni baba wa Usman akambe la na deluba. Allah. Oko. Agboye. Eni pe ibadan je bodas go. Bẹ́ẹ̀. Oko. Iwa we lo pupo. Masha Allah. Wa mi ni hu. Ashegu Zakaria Eleduwe. Wa pa wa kan ni so Zakaria Eleduwe. Inu amale ke baba ni. Ẹ jẹ́ kí wọ́n á dá ọkọ̀ bíi méjì.
Ashekun Abdul Mumin Tijani Baba ba tun pe ise Abdul Mumin Tijani Baba ni Sawia Baba ni Sawia ni ile ke Sawia ni Olorun soko eni ba mo be dada ile ke na o gba o gba ile po Baba de madule arabi ni ele kuro ele kuro ni ile ti Sheikh Ibrahim wa ile Sheikh Ibrahim ti mo kokko orun be wa be bi Allah taala e ma de lo kuro wa mi ni mu inu awon omode to ba ola lo fe Asheku mutada fasasi enyo de la hanu bi Allah han baba ba Sheikh mutada fasasi e ma duro won dada be Baba se wa mutara fa asafi inu omo leke o abawola na se badan eje ma da ko ye kan ki wa wo ilu wa ti die wa mi ni o inu wa ye o ashemu muhammadu abdul salam adebolu ape abada ni se wa abdul salam adebolu خليفة الأول كل فاي أرجع يوروبا أمان ألفا كوكو إن يوبا تبغى تجي ألفا كوكو أو إنه أمان يجي وبابا ولا نزل بابا يكان كاكو تبي في بيت تبغى وبيت ناس يبانا وليس بابا في anyhow area إنت جاب أنا ده كوكو لا يه won lo tun won si ne baba wa Sheikh Ibrahim ni yas yes ninu bad en do pe Sheikh Ibrahim ni mo do olu ni mo de en ya rabade ko si ilu to ko le fun mi en do agbaye o ma de pita kon ba ya bu bo de le te ba la wa la da le te e ma te e ma te awon na ti wa nbe baba Sheikh Ibrahim ni ya yes ki fe ti badan ni ti won po àwọn arábàjẹ́ náà bá yin nǹkan tá a ní ni iléeṣẹ́ ìbílẹ̀ ìlú bẹ́ẹ̀ bàdùn ẹ bá dé bẹ́ẹ̀ dédé ẹ bá dé bẹ́ẹ̀ ní ẹni pọ̀ ẹ bá ní ẹ lọ sí iléeṣẹ́ ìbílẹ̀ àtúní transport yìí o àtúní kìíní kan o wọ́n gbé yín níbẹ̀ ilé ńlá ni o bọ́ọ̀ ní iléeṣẹ́ ìbílẹ̀ ìlú ti débẹ̀ níta iṣẹ́ ìbílẹ̀ ìlú wá sí nàìjíríà ayébọ̀tọ́ àwọn tó bí àwa kìí sọ pé àbíjà jẹ àbúrò sí láyé ni àyà bàbá sì wà láyé wọn sì bẹ́ẹ̀ wọn lọ ọjọ́ tàn a ní lísì àwọn tó kọ tó dáwọ́ ojà náà wọn fi lé ọ̀rọ̀ nítorí ọjọ́ tàn ó sì bẹ́ẹ̀ pamọ́ bàbá tàwa wà náà tó kọ́ ní fúnṣe ibrahim àwọn náà fún àwọn ń bọ̀ bẹ́ẹ̀ náà ni báyìí wọ́n ti ń sọ fún ẹ̀kọ́ kejì kan wọ́n ti Allah akbar. Kon bala